Naani iṣẹ́ ìgbàlà tí Jesu Kristi ṣe fún ọ. Onígbàgbọ́ ni a pè níjà láti mọ agbára tí ń bẹ lẹ́yìn ìgbàlà ọkàn wọn. Èyí tí wọ́n rí gbà nípasẹ̀ Jesu Kristi. Kí a má ṣe mú ìgbàlà wa pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ. Ṣùgbọ́n kí a mọ rírì rẹ̀. Bíbélì wí pé àwa ò ṣe là bí àwa kò bá náà ní irú ìgbàlà ńlá bí èyí tí a tètè bẹ̀rẹ̀ sí sọ láti ọ̀dọ̀ Olúwa. Tí a sì fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí ń gbọ́. Ọlọ́run sì ń fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti onírú iṣẹ́ agbára àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ bá wọn jẹ́rìí gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ébérù orí kejì ẹsẹ̀ kẹta títí dé ìkẹrin. Ẹ̀kọ́ pípèsè ìgbàlà fún ẹ̀dá ènìyàn kò rọrùn fún Jésù Kristì. Ó fi ọ̀run sílẹ̀ pẹ̀lú gbogbo ìtura rẹ̀ láti wá sí ayé. Ó jìyà inúnibíni láti ọ̀dọ̀ àwọn ọ̀tá rẹ̀. Ní òpin ohun gbogbo kìrìsìtẹ́nì kú ní orí igi àgbélébù kí ó lè rí ìgbàlà fún ẹ̀dá ènìyàn. Nítorí náà kí ọmọ Ọlọ́run má fi ọwọ́ yẹpẹrẹ mú orí ọ̀fẹ́ ìgbàlà wọn. Ó yẹ kí a fi ìrẹ̀lẹ̀ wá sí ẹsẹ̀ Jésù Kristì kí a gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa. A ti ní ìmoore Jésù fún iṣẹ́ ìgbàlà. Ó yẹ kí a fi òtítọ́ sin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wa. Àdúrà mo ti ṣèlérí láti tẹ̀lé Jésù. Mo ti ṣèlérí láti tẹ̀lé Jésù. Mo ti ṣe ìlérí láti tẹ̀lé Jésù. Láti yí padà. Láti yí padà. Fi orúkọ rẹ sí. Mo fi ayé mi fún Jésù Kristì. Mo gbàgbọ́ pé òun ni ọmọ Ọlọ́run. Ó ti san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Mo sì rí ìdáríjì ẹ̀ṣẹ̀ mi nípa rẹ̀. Nítorí náà mo jẹ́wọ́ Jésù Kristì láti jẹ́ Olúwa ayé mi. Mo fi gbogbo ayé mi fún. Èmi yóò sìn pẹ̀lú gbogbo ipá àti agbára mi. Èmi yóò sìn, màá sì tẹ̀lé Jésù títí ayé mi. Jọ̀wọ́ Olúwa, fún mi ní orí ọ̀fẹ́ láti sìn ọ títí dé òpin. Ní orúkọ Jésù Kristì ni mo bèrè. Àmín.